kalẹ̀ bí ẹkún iwájú tó jẹ́ kí a rí o fẹ́. Ọ̀fẹ́ wa gbà tí a bá ọ̀rọ̀ lẹ́nu wọn. Wọ́n fẹ́ wa Sheik Ismail Salahuddin Kaifala Sa'adu. وكيف لا أدخل الجنه وكيف لا أكون غنيا وكيف لا أكون قاهرا على أعدائي أتين تبعوا بيتي وفي جبل الله يجزيك يا رب الكريم يكرم الكريم تيو باجي يعني كونيك يا ويلي يعني ولكن يجب ان يكون هناك من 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 يكون هناك do kolu abi do kodu eh eh afa yin do kodu ti o ki wa sale wa Allah akbar awon imam wa ni jo kolu lo je ki a ri pe amin en to ba dala ni en ma se be se si lati le tun fi ta pe riri te ri wa eh ka si intihas furso tala wa ti en fi ru Bárakàlá fi. Lẹ́bíbu máa ń yẹ kí ìṣà. Ẹ̀tọ́ gbé lẹ́bíbu lẹ́nu tí a gbé kò ní ìdí kan fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún bá ti ṣígnà ó ti máa tó sọ. Bárakàlá fi. Kí mo kí gba àwọn àdìlá. Mo kí ẹni tí ó gbé wa débí eléríire. Ẹni tí gbogbo àfáà mọ̀ tó fi ṣoríire. Olóríire gan. Ẹni tí kì í náwó fún ṣètọ́nù. Ẹ pé tàn bá sì rówó náà fọ́lọ́run nínú ìdùn. Ẹni tí kì í wọn owó tó ní láti náwó. Ẹni tọ́lọ́run ní jẹ́kọ́ owó rẹ̀ ó tán. Ẹni tí èyí ó mọ̀ téèyàn ò ní rìgírẹ́tì pé èèyàn mọ̀ èèyàn. Gbogbo èèyàn kọ́ la mọ̀ tá a dúnú pa mọ̀ wọ́n. Èèyàn bá pàdé aláàjì wa. Ìdùràsá àgbàkan ní èèyàn ní ní ìdẹ̀rẹ̀ kankan mọ́. Èèyàn ní ìdíkéèyàn ní èèyàn tó pọ̀ mọ́. Wọ́n ti lẹ́yìn kan yìí tó. Ẹ̀rọ ẹ̀kọ́ mi yẹjú sí ààyè wa. Ẹ̀yìn bá ti ní ẹyọ kan eléyìí, ó ti tó. Tìǹtì abọ́lé yín. Ìwé kí ẹ máa wá kó àwọn àpẹjọ. Ìyá kan bọ̀ wá gba ọ̀sẹ̀ tiẹ̀ lágo mẹ́rin. Àwọn bọ̀ wá gba tiẹ̀ ní tẹ́ta tì. Àwọn bọ̀ wá gba tiẹ̀ tó máa sọ lédè àtà fún yìí. Sọ lédè àtà. Àwọn tí ò já jẹjẹ kú jẹ ni. Ṣé bá rí wa ní aláyọ̀ ọkàn? Àwọn tí ò já jẹjẹ kú jẹ ni. Àbó ni jẹ tíra fa. Ṣé bá ń se oge òun láyọ̀ ọkàn? Kò lè gbúgi jẹ. Ẹni tó bá rówó tí ò sí hànàhànà. Tó oúnjẹ tí ò ṣe hànàhànà ń rí mọ́dàlù láti ibìkan ni. Ibi tí mọ́dàlù yẹn ti ń wá fún gbogbo àfáàrí. Ọlọ́mọ torí bá ń nà ká sí ọ yíwá ń rí ọlọ́mọ pẹ̀lú dá. Wọ́n bá rí tọlọ́wọ́ àwọn ọmọ ìyá. Wọ́n lè ń ṣàbòsí. Wọ́n máa ń lọ straight forward ní tiwọn ni. Àgbọ̀dọ̀ àwọn èèyàn náà sọ̀gbọ̀ owó ni. Torí kí wọ́n nà. Ẹni tó bá ń wáṣẹ ju àkàn ó pẹ̀lẹ́ tí omi ni. Ògùn owó gẹ̀. Àlùkùrá nílò ògùn owó tiwọn. Èyí wà láàrin ọwọ́ ọ̀gọ̀rọ̀ àwọn afáwa yìí ẹlóṣogbo owó. Tó bá fi síbi àfáà ni.
Bobisibi Afani, Bobisibi Afani, Bobisibi Afani. Ah, oh, yeah, all I also go out. Oh, go to any. I want any. I'm a Damoga Gritty, you let them away. So good. But I, you're late. But I, my pain in the Yafu Yafu, I'm a Tamu. Idi lo lowo se lahun sugbon lore ton lo la sanu e bi taji rasaki alakani bi ti inna ajun yarisi nina yafu yafu ama tawo idi eyi lo lowo se lahun sugbon lore ton lo la sanu e Bi tajira saki alakani bi se na atun marisi Nina yafu yafu ama tawo ideyi lolowo se lawo suba lore tolo lasanu e bi tajira saki alakani bo se na atumarisi biti baba mujiba alakani bo se na atumarisi biti baba mujibu alakani bo se na atumarisi biti baba mariam alakani bo se na atumarisi biti baba mama alakani ma fele bo se na atumarisi biti baba muhutaru alakani bo se na atumarisi Baba Mukutaru Alakani Bishena Atumarisi Biti Baba Kebiru Alakani Bishena Atumarisi Biti Baba Mariama Alakani Bishena Atumarisi Biti Yoko Hashiyata Alakani Bishena Atumarisi Kohashiata Alakani Bosena Atumarisi Biti Baba Mubaraku Alakani Bosena Atumarisi Biti Baba Mubama Alakani Bosena Atumarisi Biti Baba Mujibu Alakani Bosena Atumarisi Baba Mujiba Alakani Bosena Atumarisi Biti Yoko Hashiyata Alakani Bosena Atumarisi Biti Yoko Hashiyata Alakani Bosena Atumarisi Biti Yoko Hashiyata Alakani Bosena Atumarisi Bosena Atumarisi Biti Baba Mujiba Alakani Bosena Atumarisi Biti Baba Mubaraku Alakani Bosena Atumarisi Biti Baba Mariam Alakani Bosena Atumarisi Biti Baba Muhammadu Alakani Bosena Baba mo
hutaru alakani bojena atumarisi biti baba kebiru alakani bojena atumarisi biti baba kebiru alakani bojena atumarisi Bola fada ni masinga Bojina atumarisi Alala bise ula vibuni Bojina atumarisi Alala bise uta juadabi Bojina atumarisi Bola fada ni masinga Bojina atumarisi Bola tajumu Sakaria, Bojina atumarisi. Ola tajumu mini Sakaria, Bojina atumarisi. Gogbabiama, Tembembi, Temba Tewanibi, Eba Pakapo, Fatia, your commander, Fatio, Didi, Kalani, Dodon, Mugontimo, let me know over. Don't know, let me know over. All of my chef. Pasé fun mi ni pe
gbogbo bi taa lọ lónìí àwọn fẹ kàwọn fẹ kájọ lọ ní kí wọn bọ sí polisi. gbogbo bi ti mo lọ lónìí mo fẹ kí kájọ lọ ní ẹ máa bọ wálé kò lónìí. gbogbo wa sì ta ní pátá owó ẹ o forí sọpọ ní. gbogbo wa sì ta ní pátá lónìí wọn tẹsẹ ní gbogbo ẹ. ii kí ló tún máa dúró se. kí la fẹ́ mọ dúró se. yorùbá ní ààrẹ ń gbìyànjú olóhùn dífá tíba rẹ bá fọlé ń bọ. tíba rẹ bá fọlé ń bọ. ii kí ló máa dúró se. kí la fẹ́ olóhùn kó sára àwọn èèyàn kan ń fi sọ lọ́wọ́ lára wọn. olùwà kó sára àwọn èèyàn kan ti fi sọ lọ́wọ́ lára wọn. nítorí decide fún ok ìbáwọn kan sáà gbọ́ ní gbẹ́gẹ́ tinubu di odi president níṣẹ́jú àyà tọ́lọ́ kọ́ wọn ló mú ìnìyẹn tọ́ba yí wọ́n yí nàní. tọ́ba yí wọ́n yí nìyẹn. ti jọ́sẹ̀ yóò kàn wọ́n dàgbà rú nàní. ẹ bá ń gbọ́dọ̀ tóbi. aláwọ̀ akọ̀rọ̀. gbogbo ẹni tí bá ń bẹ́ mi tí ó mọ̀ ẹsẹ̀ yẹn kí ayanà kún mọ̀ nílà. aláwọ̀ lè bá kínní. lè bá kínní. bàbá tájú lè mú mi ní. bàbá àgbà tájú lè mú mi ní. ná lọ́mọdá. lọ́mọdá. àwọn náà kọ́ bàbá àgbà jì ń kéwu. àwọn kẹ́kẹ́ wọ́n kọ́ bàbá àgbà jì ń kéwu. tájú lè mú mi ní wọn. Bàbá tájú mú mi nì. Wọ́n bí ọmọ kan. Wọ́n pè ní Abdulrahim. Wọ́n pè wọ́n ní Abdulrahim. Ọlọ́ba kẹ wọn. Àwọn náà bí bàbá tó. Àwọn wọ́n bí bàbá tó bí àfà tó jókòó yìí. Tíjá Gbìlásá. Ẹ tó jókòó yìí. Àfà wa ni. Àfà wa ni wọ́n jẹ́. Ẹ sì ánà fún la. Ánà fún la. Gbogbo ẹni tó bá tóbi. Gbogbo ẹni tó bá tóbi. Tó o sì ń lójú tóbi rẹ. Tó o wá ń lójú tóbi rẹ. Lọ́wọ́ níbì kan. Lọ́wọ́ níbì kan. Tí àwọn tí wọ́n pọ̀lúsì kan tó jẹ́ ẹni tó jẹ́jọ́ kó tó wá dì náà wọn. Tó wá dì náà wọn. Ah ẹni tó jókòó yóò fi iṣẹ́ kí ó ti ṣe. Ẹni tó jókòó wọn fi kẹ́ ṣe fi ṣe. Ọlọ́run kẹ. Olúwa kẹ wọn. Ìwọ̀n ká. Aguda. Aguda. Àdúgbò mi ni. Àdúgbò mi ni. Mo ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ni Ọlọ́run gbé. Ibẹ̀ Ọlọ́run wà. Àgùdà Ọlọ́run wà. Àgùdà Ọlọ́run wà. Ibẹ̀ Ọlọ́run wà. Ibẹ̀ Ọlọ́run wà. Okay. Okay. Níbo ni mo wá ní bíbáyì. Níbi báyìí. Ibẹ̀ dákọ̀ ibẹ̀ dákọ̀ fẹ́ ti yẹn. Àyẹ̀ ti ń rí báyìí lórí ẹ̀jẹ̀. Wọ́n tẹ̀ sí ibi tí bí wa. Àwọn yẹn burú gan. Àwọn yẹn jáwèrè gan. Nàìjíríà débi. Tabarara wa afa wa. Afa wa. Fíìsì tó wà lára wa. Fíìsì tó wà lára wa. Àmọ́ bí tó wà. Àmọ́ bí tó wà. Àwa gan àmọ́ bí tó wà. Àwa gan àmọ́ bí tó wà. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní àmọ́ bí tó wà. Àwọn tá ní wọ́n mọ bí tó wà o. Tó bá dẹmọ sí owó yọ. Tó bá dẹmọ sí owó yọ. Torí ẹ káfa àmọ́ défìlà kọ́mọ́ wù láàání kódà kan túmọ̀ wà bàtà bá ṣe pọ̀ lé nánu. Bá ṣe pọ̀ lé ná àánú ọkùn mú láwù ní ẹsẹ̀ tàbá ti ra àwọn àlùfáà wa àánú ọkùn mú láwù ní ẹsẹ̀ tàbá ti ra àwọn àlùfáà wa àánú ọkùn mú láwù ní ẹsẹ̀ tàbá ti ra àwọn àlùfáà wa àánú ọkùn mú láwù ní ẹsẹ̀ tájú ni mú mi ní àlùfáà wa. Àánú ọkùn mú láwù ní ẹsẹ̀ tájú lè àdábì àlùfá. Àánú ọkùn mú láwù ní ẹsẹ̀ láwọn àlùfá wa. Àánú ọkùn mú láwù ní ẹsẹ̀ tẹ̀bà sí àwọn àlùfá wa. Àánú ọkùn mú láwù. Ọlọ́jọ́ mi yóò gùn. Mo kí ìyàwó àti wọ́n jẹ́ ìyàwó Alájíwá Dùrọ̀sà. Lọ́sàlẹ̀ kò rí.
lọjẹ kí a rí pé ogun kan bú tí máa bá ya lá lódìdẹ ọkọ ọlọrun níjọ báyìí ọlọrun níjẹ sáré ẹsìn ní fún kékeré ẹsìn ní rí fún ọmọ náà níwọ̀n bá aṣẹjú márùn kí n ṣàdúrà fún ìyá ọlọmọ àti bàbá ọlọmọ ìyá tó bí bàbá ọlọmọ yẹn wà líyà níyà yẹn ìgbà táwọn afa wa ń sọrúkọ ọmọ yẹn lẹẹkan ìyá ẹdẹ ń sọ fún mi wàá máa dán bá wọn lẹkọọ ṣùgbọ́n èyí ò ní rí àjẹrí kò sí tó dé láyé tẹ̀lé lọ́wọ́ ìyá mẹ́ pé ọmọ kó wà dà kò wá ní líǹkì kan tó sọmọ ìyá rẹ pẹ̀lú bó ti rí wọn báà gan ti rí ìgan ìyá wa ni èyí ìyá ẹmọ ṣe bí o ẹmọ ṣe bí ọmọ tó bá dẹ ìyá àtàwọn èèyàn pọ̀ ẹ tí aláti ṣe dáadáa ẹ tíráì kọ́ra bí o fẹ́ sáyé rẹ fún yẹ tíráì ẹ sunkún ní kọ̀rọ̀ instead of having ṣèkà ẹ sunkún fọlọ́run kọ̀rọ̀ fọlọ́run sọ orí báyìí mo sì lágbára àti gbẹ̀sán o ẹ filẹ̀ ẹ má gbẹ̀sán àwọn bàbá wa sọ lẹ́ẹ̀kan pé táwọn táwọn fi ń dẹ́kun gbogbo ọmọ ìlú àwọn yá ìní àlejò àwọn fáwọn ní táwọn jẹ òun ló dọ̀rọ̀ lónìí nìyí ọlọ́run dẹ́mi yóò gùn ẹ wá rí àwọn táyìkan yàbí àbá yìí lè jàbí ẹ yá ọgbẹ́jẹ́ kan rẹ̀ tó ìwé jẹ lápò ẹ fún láyé fún lásìkò káfínẹ́sì lọ́dún bí ìbejì mo kí àwọn ìyá wa ọlọ́run dẹ́mi yóò gùn pàtàkì nílẹ̀ kan mo bí ajé à ń dìde fún yín téèyàn ẹ̀yin náà dìde tí ò bá jẹ́ pé ẹ jẹ́ nǹkan kò ní ṣúra ẹ̀fọ́ ọlọ́hàpọ̀ ọlọ́run ní jẹ́ ṣubú ẹ ní ṣubú ẹ dá sí bẹ́ẹ̀ni ọlọ́hàpọ̀ àmì. Bẹ́ẹ̀ni. Allah akbar. Ben. Lẹ́nu owó wá dàda kéka ẹ̀jẹ̀ kéka tí lórí àwọn àti gbé kọ̀ lórí ọlọ́wọ̀n níjẹ́ ṣubú àbáríkà ń bẹ lára yín tí ẹ̀ bá ti rí yín yóò mọ̀ kọ́ra bá bẹ lára yín kí sẹ́ gbogbo kí sẹ́ gbogbo sẹ́ rí ẹlòmíì sáfà o ẹ ṣe mọ́ra lọ́ọ́ fígi ẹlòmíì sáfà o àmọ́láṣẹ ni o ẹ̀yìn àbá wa ẹ mẹ́rin ká máa wòye pé obìnrin ni no ẹlòmíì ní àṣẹ lára o ẹ lọ́wọ́n nígbà kúrò àti ẹ̀kọ́ ọ̀fẹ́ ń tẹ́mọ̀ ẹ̀kọ́ bá a tẹ́mọ̀ náà èèyàn rí ni ọlọ́wọ́n ní dá iná lẹ́yìn láhàwọ́lá ọ̀là fún wọn. Ẹ wá rí ọkọ̀ bàákejì wà sí ìyàwó rẹ̀ fún ẹ̀yìn ẹni tó ti sẹ́kẹ̀ ẹ̀jọ́ níbi jókòó bẹ́ẹ̀ rí ìyá àbẹ́jì o sì ní oyún o sì bí. Ìbéjì wọn náà láàbù fọwọ́ nù lọ ìbí náà níbi yìí àbẹ́bẹ́ fáwọn alùbárà ìsọ̀ọ́nù ni o ìfẹ́jà ìbí alùbárà tọ̀nà ìsọ̀ọ́nù ìsìta ni yóò sọ fún mi fún mi fún mi fún mi. Àwọn ọmọ ọmọ láwọn kan ń tàbára fún mi ní kùsìlẹ̀ tó ní ìyáwó jẹ yóò kùsìlẹ̀ ní. Lásìkò yẹ yín bímọ méjì
ẹwọ ọlọrun ntẹlọwọ ori ọlọgbọ ẹyà wa sínú o mo lọ sí IVF àbí gángan o ọlọrun ṣe ní méjì síbẹ bẹẹ ló pẹlú bí mẹta báwọn tí mo ṣe ń lọ àwọn tí o àwọn dẹgbẹ wọn ò rí owó àwọn ọmọ méjì ti yà lọ wọn àwọn ọmọ yẹn wà dúpẹ náà láyé pẹlú wọn lọ bàbá wa ibala ọlọ́jẹ́ kí a rí bẹ́ẹ̀ iṣẹ́ náà lágbára yíyá wa ọlọ́ni alẹ́ àti alẹ́ ìgbésà ń gbé. àwùjọ bí láì mi náà ṣe ìtọ́ ní ọ̀rọ̀ jì bisimilahi rahman al'ata alal insani al'ata alal insani inu min ad-dahri inu min ad-dahri lam yakun shay'an madhkura oluwa ndi fa awon kankan fun wa o be ka mo pe ohun lohun se ogun kan o be ka mo pe ohun lohun se ogun kan aya beji ati baba beji ẹni méjì abayé dúpẹ́ ọdọ ọlọrun ewu tẹ lakọjá lagbara ewu tẹ lakọjá ní agbára ọlọrun ò sọ àfa wa kẹfà lálẹnu olúwo ò sọ àfa wa kẹfà lálẹnu kò sọ àwọn àbáwá àgbà ìmọ̀ọ́mọ́ àgbà kò sọ àwọn àbáwá àgbà ìmọ̀ọ́mọ́ àgbà nílù wa nílù jòkólù kò sọ wọn lẹnu wọn lọ gé síbẹ̀ láǹfààní síbẹ̀ láǹfààní torípé àwọn àfa àjẹpọ̀ wa pé iná líle mẹ́rẹ̀ àti wọn ló wà fóbìnrin ó ń bẹ fóbìnrin iná líle mẹ́rẹ̀ àti salada ara o ni wọn ni wúmẹta ni bẹ fóbìnrin wọn ni wúmẹta wọn ni wúmẹta rahamu lè mọ yìí wúmù kan bẹ fún omi rahamu lè dami ìkan bẹ fún ẹjẹ rahamu lè dẹni ìkan bẹ fún ọmọ tó bẹ jáde gẹgẹ fún ẹ womb for water for blood for baby ìkan bẹ mẹta ìta tó ń bẹ fóbìnrin nìyẹn wọn ni wàá mọ lẹsìn lè mọ yìí filẹ ẹyìn mọ ẹgẹ yìí ti jẹ èyí tó ń bẹ fún omi bẹ ní ọpọ ọtún wúmù èyí tí wọn rọ omi sí ó wà lọ́wọ́ ọ̀tún èyí tí wọ́n rọ ẹ̀jẹ̀ sí ó wà lọ́wọ́ sí èyí tí wọ́n á jẹ́ tó mọ́ ó wà láàrin wọ́n yìí sá aráda láwọ̀ ayíyá dúró àlùmọ́ àtàlẹ̀ hàmìlà àmọ́rọ̀ lọ́hùn lè mẹ́láyè kátà ayíyá ṣùkúrọ́ àmọ́ lè mẹ́láyè wàrà àmọ́ lè dámì wàrà àmọ́ lè lè dẹ̀ni ẹni dáfọ́ àtàwọ́ ìdá kọ́mọ̀ bá bẹ́ dísọ́ yìí obìnrin tó gbọ́ yóò wà ní kí àwọn mẹ́lẹ́ gbogbo ọmọ ajakọ yóò wá jalu sọbẹ. gbogbo ọmọ ajakọ mọra wọn tọ́lọ̀ ń bá fẹ́ ni ìyá tó bá bímọ lára yóò pa àwọn mọ̀láyíkà lásẹ̀ kájà kò tómi kájà ti tẹ̀jẹ̀ ká tí wọ́n ajá tọmọ lẹ́ẹ̀kan náà. wà alára lè máa wú ẹ̀yà hamdà. omi ó gbẹ̀wò àti jáde. wà dámú ẹ̀yà hamdà. omi ẹ̀jẹ̀ náà gbẹ̀wò àti jáde. wà lìjẹ̀ nínú ẹ̀yà hamdà. ọmọ náà fẹ́ jáde lásìkò kan náà. àwọn adiwala. olú wa adiwala. wọ́n dẹ̀ sọ fún wa kí wọ́n kà wẹ́nà gbogbo náà sí ara. wọ́n ní iná ma jì mọ́ àtàlẹ́ àwòrán àti fìlí ìsáyẹ̀ mọ́ kà wọ́n tún mi náà dìbẹ̀. gbogbo náà sí ara di amẹ́ni no a nervous brain connected with the brain. gbogbo náà sí ara yẹnyẹ mọ́ kọ́ni láti bí ẹ̀rọ. gbogbo iṣẹ́ tí ń bẹ lára ọmọnìyàn àti bí ọpọlọ wọn ti connect ẹ̀. àwọn ayé àdìgún náà àwọn afa àká. àwọn afa àká. wọ́n ní gbogbo náà sí ara mi àtọ̀ alibi kọ àrùkà àti wáyé sírí náà alifa ni wọ́n ọ̀ràn 24,000 gbogbo. wọ́n ọ̀ràn 24,000 ẹni sọ tí ń bẹ lára ọmọnìyàn. gbogbo ẹ̀ yẹnyẹn. Adetabi paasi omi. Adetabi paasi omi. Adetabi de isan. Adetabi de isan. Tabi de egun. Tabi de egun. Ọ wa wáyà láti ìjìmọ̀. Gbogbo àwọn wáyà láti la látọpọlọ. Wọ́n wá pín ọpọlọ sí mẹ́ta. Àwọn akún ọpọlọ sí mẹ́ta. Ibi tí ń lọ nìyẹn o. Ibi táwọn afa lọ́wọ́ ga nìyẹn. Wọ́n ní dìmágù kan wà brain tó hàn mí. Ọpọlọ yìí ti bẹ níwájú. Àdìmágù lè mọ̀ kọ́ dá mi. Èyí ti bẹ níwájú. Òun ló ń pè ní four brain. Òun ni wọ́n pè ní four brain. Fihi mara kirisun kasira. Àwọn center kan bẹ níbẹ̀. Àwọn center kan bẹ níbẹ̀. Mo gbé ti. A gbẹ̀yẹ̀ ti. Ìkan bẹ láàrin. Èyí ti bẹ láàrin. Àdìmágù lè mọ̀ sátì. Èyí tó wà láàrin. Òun náà ń pè ní Anuhahu lè mọ̀ sẹ̀tì. Òun náà láwọn marakisu kan. Òun náà láwọn marakisu. Àwọn center. Àwọn center. Center of Britain. Èyí tẹ̀yẹ̀ fi máa ń mí. Alimarikasu àtàlà fùsì. Èyí tẹ̀yẹ̀ fi máa ń mí. Ó wà níbẹ̀. Ó wà níbẹ̀. Wà center of yanni thinking. Wà center of circulation of blood. Ó wà níbẹ̀. Ó wà níbẹ̀. Mẹ́ríkásù ń dàwọ́rọ́ tún dàmà wíyà. Èyí tẹ̀yẹ̀ fi máa wọnú ẹnbẹ níbẹ̀. Èyí tẹ̀yẹ̀ fi. Center of feeling. Èyí tẹ̀yẹ̀ fi máa feeling kan. Alimẹ́ríkásù àtàhàsúsì. Ìtẹ̀yẹ̀ fi máa feel. Ti tẹ̀yẹ̀ feeling kan. Tẹ̀yẹ̀ feeling kan pẹ̀lú bẹ́ẹ̀ kan. Tó bá jáyẹ̀ lẹ́ẹ̀kan. Tó bá di pé omi bá ti dápọ̀ mẹ́jẹ. Tí gbogbo àbá ti jápọ̀ mọ́
ya yo se mo ko n fe bi mo o wa ku mi ya yo se mo ko n fe bi mo awon kan sa lu ati ba ha won lo bi awon do so pe nigba to ba di ba yen iru se si wo le ni yen wa gba idake won ni ise si to wa gba yen to gbe ko je yan mo ko de ku won ni se si olua won ni o ti da kana ti hayatun nabatiya o ti wonu vegetative life isemi ewe be so be o ti wonu isemi ewe be isemi ewe isemi ewe fi ha wala yahya fi ha wala yahya ko si assist ko ku ko si assist o ma lo nge ko gbe ko di ko ni ma se ndima ko ni ma se ndima push push ko ni ma ko ni ma won bi gan kilo kore kilo kore ko ni ma ko ni ma wu kore ma olorun wa si be fun yin olorun se be fun yin to ba ri be to ba ri be won ni wo suppression won ni wo suppression kai wala wa de wala wa de Operation of Kismeji. Operation of Kismeji. Ala Amalu and Nakiniwa. Plastic operation. So they walk around like this. So the name be follow comma kini give a girl in the phone in the way. Placenta. Placenta. Obio Kunio. Obima Kunio. Aku. Aku. Let's say. No, kutwa di my hala yen. Koto ja ye yen. Bawo galo se doma. Bawo no se doma. Tef wa bibe. Tef wa bibe. Wala e le bilobo. E ye le bilobo. Ije omo to mo di yen ki si bati sori gba to nbo waye yen ko ti domo se ola lo ni ko domo igba ti nbo waye yen ke domo kede yan eda la nje eda ni kanje won le bi ta ko di adie won le bi ta ko da die won le bi ta ko di mangoro won le bi ta ko di mangoro kini kan be ni bi o fri bayi kini kan be ni bi o fri awon ase bayi awon ase nde bi be jinu nde bi be jinu awon ni wu lo kini kan ni chromosome Chromosome wa jin. Chromosome wa jin. Chromosome wa jin. Chromosome wa jin. Baba yi ni eje ibeji ninu eje re. Ninu eje won. Obini na ni eje ibeji ninu eje re. Ninu eje won. Ti e ba ni eje albino. Ti e ba ni eje afin. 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 Ninu ran yin te ni tawon na ninu. Tawon na ni. E bi afin. E bi afin o. Nana, bolo ti rafin. Wo la produce re. Ejo dani. Ejo dani. Won 50 wa. Won 50 wa. Won amu. Won amu 50 kale. Ojo ready. Ojo ready. E to ba ti bi afin, won la fin mu le won tele. Won la fin ran wa tele ni. E wa dada. E wa dada. E wa dada. Abi albino. Abi albino. Abi kuseiri. Kuseiri ara. Ara. Awon mo yen idebeji won ibi kini o fri yen, o ni ase to po. O ni ase to po. Won takuru wa be ni. Won takuru wa be ni. Awon sperm ti nbo, o kan te Table is far with him. 1 billion. 1 billion. O tu belo. Ele bi be 30. Ele bi be 30. Ole bi be 1 million. Ole bi be 1 million. Wo ba si wolo nsi. Wo ba si wolo nsi. Inu yo si gba won. Inu yo si ma gba won. Ibi beji, ise Olorun to nagbara ni. Ibi beji, ise Oluwa mi to lagbara ni. Ibi kini oke mi na tin po ye, iman yo. Iman yo. Ibi ti sperm won lo ti ti oke. Sperm mo token. Iman token ni. Won po gan. Won po. Won gba fun awon ni. Won gba fun awon ni. Won se ku meji. Won se ku meji. Awon to ku ti ku danu. Awon to ku ti ku danu. Awon jagunlaye ni. Awon jagunlaye ni. Ogun lawon ta ye kan yi na mi sebu. Tohun lo won ni gba, ohun lo de be. Ile lo won ni gba, ohun de be. Awon ni to ba wo lu ofri ko. To ba wo lu ofri ko. To wo lu kini yen. To wo lu kini yen. Bo won se di beji. Bo won se di beji. Won jo wonu e ni. Won jo wonu e ni. Won jo wo be ni. Won jo wo be ni. Awon identical twins ni. Awon identical twins ni yen. Omi okunrin. Omi okunrin. Won lo nipon. Won lo nipon. Omi obirin. Obirin. Ohun fele. Ohun fele. Tamajo si dede. Tamajo si dede. Tamajo wonu kini ofri yen. Tamajo wo be yen. Fa ini star wa ya. Fa unsa musfidu. Tamajo dede kana ninu iwon omi. Tamajo wonu kini ofri yen. Tamajo wo be. Yo je unsa. Won je unsa. Omo yen o ni nkan oju ara okunrin. Yo ni ko oju ara okunrin. Yo tun tobirin. Yo tun ni tobirin. Tobani. Bo le ti se. Awon aye openu. Eyi ta se loni ope landa. Olorun to wa ni ko ma ndaye no to wa ni a. Ya re ti ku. Olorun se kini kan si bi oyan obirin bayi. Si bi oyan obirin. Ko ho. Afa kilo ko re o ma lu bro ni. Ohun lo o define re. O define. Gbogbo to birin aye pata pa te po to laye un. Ki ko do. Ika ojo kan o. Ta ba gbe omo sibe. Yo ko gbo ohun re. Tiya nkan ni. Tiya mi ko re. Gbogbo omo kankan o da tiya re mo. Gbogbo omo kankan da tiya re mo. Ohun ama we n ti o fun mo ilomu kaakiri, ibadi wahala. Ibadi wahala. Aye ope niyan o.
Aba wa beji. A ma pe ope ye yin Olorun mo dupe. A dupe. Ope ye Olorun a dupe. A dupe. Eni ti o dupe fun ra e lo ma. Ope ye Olorun a dupe. Ope ye Olorun a dupe. Ope ye Olorun a dupe. Eni ti o dupe la ra e lo ma. Ọpẹyẹ Ọlọ́run adúpẹ́. Ọlọ́run wọlé àtìtì. Gbogbo ẹni tí ń wá ọmọ. Gbogbo ẹni tí ń wá ọmọ. Ọlọ́run fún olóyún. Olúwọ́n fún olóyún. Wọ́n sì rọmọ bí. Wọ́n sì rọmọ bí. Gbogbo ẹni tí ń wá ọmọ. Gbogbo ẹni tí ń wá ọmọ. Ọlọ́run bá bù wọ́n lọ́mọ. Gbogbo ẹni tí ń wá ọmọ. Olúwọ́n bá bù wọ́n lọ́mọ. Ẹni tó ti wáyé tì mí. Olúwọ́n Àwọn tó ti fún olúwo ní pa wọ́n wọ́lá aláhẹ́ọ̀lá wọ́lá àkùnbátà ilá abilà kọ́tẹ́gbẹ́ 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 kọ́tẹ́gbẹ́.